allegation, ìtẹnumọ́, ìtẹnumọ́, àròyé, àròyé, ìrò, ìrò, continuance, ìdúrópẹ́, ìdúrópẹ́, cross-examine, fi ìbéèrè wádìí, fi ìbéèrè wádìí, interview, ìfojúkojú, ìfojúkojú, ojúkanra, ojúkanra, juror, ọ̀kan nínú ìgbìmọ̀ ẹjọ́, ọ̀kan nínú ìgbìmọ̀ ẹjọ́, oath, ìbúra, ìbúra, ìṣépè, ìṣépè, appeal, fi ọ̀rọ̀ lọ̀, fi ọ̀rọ̀ lọ̀, bail, gba onígbọ̀wọ́ ènìyàn, gba onígbọ̀wọ́ ènìyàn, trial, ìdánwò, ìdánwò, ìpèlẹ́jọ́, ìpèlẹ́jọ́, ìwádìí, ìwádìí, judge, onídàájọ́, onídàájọ́, chamber, ìyàrá onídàájọ́, ìyàrá onídàájọ́, charge, kà á sí lọ́rùn, kà á sí lọ́rùn, fi sùn, fi sùn, evidence, ẹ̀rí, ẹ̀rí, complaint, ẹjọ́, ẹjọ́, ẹ̀sùn, ẹ̀sùn, conviction, ìdálẹ́bi, ìdálẹ́bi, ìṣílẹ́jọ́, ìṣílẹ́jọ́, counsel, ìgbìmọ̀, ìgbìmọ̀,
Court. ilé ẹjọ́, ilé ẹjọ́. Court reporter. Oníròyìn ilé ẹjọ́, oníròyìn ilé ẹjọ́. Affidavit. Ìfibúra sọtẹ́lẹ̀, ìfibúra sọtẹ́lẹ̀. Clerk of court. Akàwé ní ilé ẹjọ́, akàwé ní ilé ẹjọ́. Circumstantial. Ẹ̀rí ní tò ìtòlẹ́sẹẹsẹ, ẹ̀rí ní tò ìtòlẹ́sẹẹsẹ. Deposition. Ìjẹ́rìí, ìjẹ́rìí. Discovery. Ìrídìí, ìrídìí. Defendant. Ẹni a pè ní ẹjọ́, ẹni a pè ní ẹjọ́. Felony. Ọ̀ràn ẹ̀ṣẹ̀, ọ̀ràn ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ńlá, ẹ̀ṣẹ̀ ńlá. Hearsay. Ìró, ìró. Impeachment. Ìdádúró. Ìdádúró. Interrogator. Abiniléèrè, abiniléèrè. Her judge. Dájọ́ fún, dájọ́ fún. Adjournment. Ìfàsẹ́yìn, ìfàsẹ́yìn. Adjourn. Fibúra, fibúra. Acquit. Jọ̀ọ́ lọ́wọ́, jọ̀ọ́ lọ́wọ́. Dá sílẹ̀, dá sílẹ̀.
issue, jáde, jáde. Tú jáde, tú jáde. indict, Fi sùn, fi sùn. Kà á sí lọ́rùn, kà á sí lọ́rùn. indictment, Ìwé ẹ̀sùn ní ilé ẹjọ́, ìwé ẹ̀sùn ní ilé ẹjọ́. instructions, Ìmọ̀, ìmọ̀. objection, Ìṣòdìsí, ìṣòdìsí. Ikọ̀, ikọ̀. opinion, Ìrò, ìrò. Ìmọ̀, ìmọ̀. oral argument, Ìlàdí fífẹnusọ, ìlàdí fífẹnusọ. plaintiff, Olùfisùn, olùfisùn. Olùsùn, olùsùn. plea, Ọ̀rọ̀ ẹ̀bẹ̀, ọ̀rọ̀ ẹ̀bẹ̀. pleadings, Tì í lẹ́yìn, tì í lẹ́yìn. Bẹ̀ fún, bẹ̀ fún. probation, Ìwọ̀n wò, ìwọ̀n wò. verdict, Ìpinnu ìmọ̀ àwọn ìwọ̀mọ̀, ìpinnu ìmọ̀ àwọn ìwọ̀mọ̀. jurisdiction, sàkánì, sàkánì. Ilẹ̀ òye, ilẹ̀ òye. prosecute, Físùn, físùn. Tàbí lépa, lépa. defense attorney, Aṣọgbọ́n ààbò, aṣọgbọ́n ààbò. sentence,
ìpinnu, ìpinnu. Dá lẹ́bi ẹjọ́, dá lẹ́bi ẹjọ́. Testify. Ṣe ìjẹ́rìí, ṣe ìjẹ́rìí. Trial. Ìpèlẹ́jọ́, ìpèlẹ́jọ́. Ìwádìí, ìwádìí. Testimony. Ẹ̀rí, ẹ̀rí. Ìjẹ́rìí, ìjẹ́rìí. Warrant. Ìwé ọlá ìfimúni, ìwé ọlá ìfimúni. Witness. Ajẹ́rìí, ajẹ́rìí.